àwọn ikọ̀ PC ti ibà Gani Adams níbi tí a ti lọ mú ọkùnrin tí ó ń kó ìbọn pamọ́ tí wọ́n ń kó ìbọn wàkílù pamọ́ sí lọ́dọ̀ nínú igbó kan ní ọ̀nà gangan báyìí. Èmi àtàwọn ọmọ PC ti Gani Adams lájọ wà níbẹ̀, àtàwọn agbófinró Civil Defense. Ẹni tó jẹ́ ọ̀gá wọn ajagun tàwọn Fulani náà a ti mú báyìí, ó wà pẹ̀lú wa báyìí nsìn, a dẹ̀ ti wà pẹ̀lú àwọn Civil Defense báyìí lójú ọ̀nà báyìí tàjọ lọ ṣiṣẹ́ yìí, a ṣe wà lórí ẹ̀ báyìí tàjọ ṣiṣẹ́ yìí lọ́wọ́lọ́wọ́ báyìí. So ètò ìlọgbà tá a bá dé inú ìgboro ọlọ́run ti fún wa ní ẹni ẹ̀ mú, a dẹ̀ dé àǹdó fẹ́ àjọ wa báyìí pẹ̀lú àwọn Civil Defense ni níbi tá a ti rí ẹni ẹ̀ mú báyìí. So à ń gbé lọ sí ìgboro ìgbọ́ra báyìí, a ti ń gbé lọ sí ìgboro. Stage olú ti wá, kí lórúkọ jẹ? Musa Adogo. O tó gbà òdòdó wà ní Bàràpá yìí, má sọ bó ṣe ń sọ yìí náà, yìí tó ń sọ yìí náà mú láì kẹ̀ bẹ́ẹ̀ má sọ bẹ́ẹ̀. Ta ló gbé ìbọn yẹn fún yín, ìbọn tẹ́ ń lò yẹn, bó lẹ ti rí ìbọn yẹn? Má parọ́, mo lè bá ẹ sọ̀rọ̀, má gbọ́, mo lè bá wọn sọ̀rọ̀ nípa ẹ̀ tó máa fi ẹ sílẹ̀ tí wàá máa lọ. Ta ló gbé ìbọn yẹn fún yín? Ta ló gbé fún yín? Má parọ́, má kàn wá wàhálà. Ẹ ìwọ gbọ́ Yorùbá rẹ dàbí? Ok, ta ló gbé ìbọn yẹn fún ọ? Kí lórúkọ tiẹ? Arúgbó mi Sani Adamu. Sani Adamu, ok. Orí ìbọn yẹn ẹ̀gbọ́n ilé òní. Ẹ̀gbọ́n ilé ìlú nìbọn? Ok. Ẹ̀gbọ́n ilé òun ni òní. Ok. Ẹ̀gbọ́n ẹ̀ ló ní? N bọ̀ lẹ̀gbọ́n yẹn wà? Ẹ̀gbọ́n yẹn wà Jama Ofilẹ̀ ní Abule ní Gawo. Ẹ̀gbọ́n yẹn wà Labule báyìí? Ṣé àwọ̀? Ní Gawo ni Abule tẹ́gbọ́n yẹn wà bí? Ó ní yẹn. Ó tó gbà òdebọ́n yẹn ti wà lọ́wọ́ yín. Tí wọ́n gbé ìbọn yẹn kò ń ṣe ìbọn tó ń ṣe ní ilẹ̀ Yorùbá yìí. Ìbọn yẹn ó jẹ́ ìbọn láńlá tí àwọn tó ń ṣe láti bá ilẹ̀ yìí bó tàbí lóyìnbó náà ti ń ṣe tàbí ẹlẹ́yìn òtí. Pálọ̀ ti dọ́wọ́ ti ń yẹ bọ̀dẹ́ yẹn, pálọ̀ ti dọ́wọ́ bọ̀dẹ́. Ṣé bó sọ pé wákìlì ló gbé ìbọn yẹn fún yín? Ṣé wákìlì ló gbé ìbọn yẹn fún yín? Hello, ṣé ọmọ wákìlù àbí? Ọmọ wákìlù. Ẹ̀mí kìí ṣe ọmọ wákìlù. O kìí ṣe ọmọ wákìlù? Bọ̀tẹ́ mọ́ra, ó mọ̀ ọ́. Ìmbàjókòó àláfíà wà bẹ́ẹ̀ náà ni Abúlé Bìgà ọmọ wa wà mú tiwa kónkón àbá jàmá wákìlù àjòkó tí ó jà lọ́jọ́ àti parí gbogbo ìyẹn padà ní Abúlé. Iṣẹ́ kí lẹ̀ ń ṣe gangan yàtọ̀ sí kọ́ńtò kọ́ńtò ṣe nǹkan tó ṣe lé ní iṣẹ́ wo lẹ́ ń ṣe gangan? Iṣẹ́ wo ló ń ṣe, irú iṣẹ́ wo ló ń ṣe? Ní Abúlé. Wọ́n dá màálù. Ok. Mo ṣe oko. Ok. Ta ló ni màálù tó ń dà yẹn? Èmi fúnra mi mo ní. Wọ́n bá rẹ ló ni màálù yẹn? Ìwọ́n kọ́ ṣé wọ́n náà ń da màálù ni? O ní màálù? Màálù kékeré ó wà mẹ́lẹ̀. Mélòó ni màálù ẹ? Màálù kékeré lo ní níbẹ̀ yẹn. Mẹ́wàá. Bọ̀dì kí lẹ̀ ń fi ìbọn ṣe? Ìwọ iṣẹ́ kí ni wọ́n ń ṣe lóko yẹn? Ọmọ ṣiṣẹ́ ilé ni. Ọmọ ṣiṣẹ́ ẹ ni. Ọmọ ọ̀gá rẹ ni o. Ok, dáhùn sọ fún mi, nígbà tẹ ti bẹ̀rẹ̀ kí ló mú yín débi kí lẹ̀ ń fi ìbọn ṣe nígbà tẹ pé màálù lẹ̀ ń dà? Ó rí ọ̀gá yìí ni ọmọ ṣiṣẹ́ ẹ ni o. Láàárọ̀ mo wà agbo màálù. Mo ṣe ṣiṣẹ́ oko. Ìyá Fatai ó wá bá mi agbo màálù àjòkó àǹṣe fáàjì. Nígbà Ìyá Fatai ó dé padà Abúlé, èmi náà mo padà Abúlé, nígbà mo ti dé Abúlé. Yẹ́mọ́ ti sọ fún alágbàdo ilé o ti bẹ̀rẹ̀ ìjà Yorùbá bàbá ìdìbò, o ti bá bàbá ìdìbò ní lóko, ìjà o ti ṣẹlẹ̀. Àmọ́ Yorùbá yẹn o ti mú alágbàdo ilé o wà ní Gàù. Lọ́sọ̀tọ̀ èmi náà dúró wù lówó. Nígbà mo ti lo mo ti ẹlẹ àti di ẹlẹ n báyìí. Ọ̀rẹ́ mi tó gbọ́ ìwà dára yìí, níbo làwọn ìbọn yòókù tó mọ̀ tó wà? Màá dẹ̀ lẹ́kọ́ fi ẹ́ sílẹ̀ kó máa lọ. Ó rí bàbá mo ṣe fìgìláńtẹ́, níbo ni mo wà? Mo ṣe fìgìláńtẹ́, mi ò ní ìbò lówó. Dáhùn kọ́ da Abúlé mi ní ìbò.
Oh, ni bon lo. Ngo la bule je wa ni ben. Ya bule no ti ba bon, ya ba bule ta lo ti ba bon. Ba wu ne abule mi. Abule ta no ti ba bon, inu yara ta no ti ba bon. Sudu ebo ile. Egbon e lo ni bon. Egbon ni lo ni bon. Egbon yen ko nbo lo wa. A fi le ni ba gawo ati be wa. O wa ni gawo. O si wa la bule ya bi. O wa abule. O da. A ma je lori e. O da bo. O fi be rorun na. Lataro lati wa lojo na lati ndamu lati je pe kari awon onise bi yen mu olodun de ti se ohun sin ati ri awon kan mu ninu won eni to je eni ti oni ohun lo ohun ni nkan ja loro ti won lo lati se awon yen wa lo se nibi bayi to jo ga awon to lo kidnap laro yi o ti wa ninu moto pelu mi bayi awon mo PC wa ti Kani Adams awon le hu leyin moto yi to wa ni waju mi ta tin pada wo sinu gbora lo la nlo bayi nsin awon eso alabo Agbo Ranger awon civil defense ajo wa na ni awon lo wa ni moto won lo wa ni waju won den to je principal suspect ninu nkan tan so yi o wa pelu mi ninu moto mi nbi bayi ma se kini video mi sin te ma ri eni na bayi nsin because mo ti bi ni awon ibere orisirisi o de lo gbo ede kankan yato si idi awon so imbaniki foro wa lenuwo moto bayi na ke ma gbo sugbon lohun o gbo ede kankan yato si idi awon no nile fun wa ni anfani ati baso but ma yoju camera awuran camera mi si ke ma roju eni sin nígbà tá a bá wa mú fún àwọn ètò alábòtán because mi nífẹ̀ẹ́ wọn sọ pé àwọn ọmọ ààrẹ ọ̀nà kákàǹfò wọ́n take long to their hand ni mo ṣe make sure pé nígbà tọ́pẹ́ mi fún ìpè yẹn láàárọ̀ yìí tí mo kó àwọn ọmọ ẹ̀ṣọ́ opc ìlú mi dání lọ sí ibi tí nǹkan ìdí ń ṣẹlẹ̀ mo ṣe fi tó àwọn agbófinró létí so ẹni yẹn wà pẹ̀lú wa nínú mọ́tò ń bí báyìí á dẹ̀ hand over fún wọn but mo fẹ́ kọ́ ọmọ nàìjíríà kọ́ máa bá wa tẹ̀lé láti máa ṣe ìwádìí ibi tán bá bá ẹjọ́ ẹ̀ tì sí ó wà nínú mọ́tò ń bí báyìí abà tá a ti lọ mú sí abà ẹni tí wákìlì ó tó abà mẹ́ta sí tiẹ̀ so ìrìnṣẹ́jú bí mẹ́ta síbẹ̀ náà ni bí ìṣẹ́jú mẹ́ta sí mẹ́rin la máa fi dé ọ̀dọ̀ tiẹ̀ náà níbi tí a ti lọ mú ẹni yìí àwa gba abúlé kan tó ń pè ní kóńkó a fẹ́ gbà jáde sí gàngàn bí mo ṣe ń lọ yìí ọ̀nà kóńkó sí gàngàn ni mo wà báyìí tá à ń lọ lọ́wọ́ báyìí ojú ẹni ẹ lélẹ̀. mo rò pé ẹ ti rí bẹ́ẹ̀ yẹn nínú mọ́tò mi. Ojú ẹ̀ náà lẹ̀ tí ń wò yẹn báyìí ń sìn òun ló wà pẹ̀lú mi bíbá pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ ààbò opc mi tó wà pẹ̀lú mi inú mọ́tò mo sọ pé nǹkan ò lè ṣe mí a máa dé igbóra because pẹ̀lú ìtọ́nà ibà Gani Adams tó ní ká ṣe òun là ń ṣe lọ́wọ́ yìí so ẹ ṣe gan-an.